Àkọlé ewì Onísìná. Ǹlẹ́ o bọ́ọ̀sì wòyí tó ń lọ ní pópó oyin ládùn kí ẹ̀yọ ọ̀dọ́ la ń gba àsìkò yìí. Ohun tí mo fẹ́ wí lè bí ọ nínú, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ṣe ọ́ ní kàyéfì. Ó tún lè máa tawọ́ tasẹ̀ nínú rẹ pé ta ló rán oyin ládùn níṣẹ́ àpẹpẹ. Òótọ́ ni bẹ́ẹ̀ náà lórí. Ohun tí mo fẹ́ wí lè ṣaláìkàn mí lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè dàbí àyọnusọ. Àbòkú lóyin ládùn kì í sákọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ń wí kọ̀rọ̀ má bàa gbénu tèmi ràbí àbẹ́kú ọ̀gẹ̀dẹ̀. Mo wòye pé o ti tó láya nílé. Mo ní mo ṣàkíyèsí pé o ti tẹ́ni obìnrin pè ní baálé mi. Ó wá lè pé torí àìlówó lọ́wọ́ bí irọ́ ni kò rí bẹ́ẹ̀. Ọlátádá ni wáyé dán kò kú láfiwé, ìdúró rẹ̀ ò sì láfijọ́. Ìdí abáni yìí tó fi jẹ́ pé gbogbo omi tó fi ń rọ̀gbà yí ọká. Afẹ́pọ̀ rẹ̀ inú wọn lé lọ́gbọ̀n. Ọmọ dúdú mi ni jọ̀jọ̀ bíi kórósin, mo ló jogún lọ. Bẹ́ẹ̀ túrọ̀ àtọ̀yàyà tó o ní ni wọ́n fi fẹ́ kú sí ọlágbádá. Gbogbo wọn ló ń fi kóńdó dá lọ́lá, bẹ́ẹ̀ ló ń fomi àdídùn ìsàlẹ̀ ta wọ́n lọ́rẹ. Bó o ti ń lérí fún lẹ̀pa pé kó múra àti daya lọ́ọ̀dẹ ló ń fọwọ́ sọ̀yà fọ́rọ̀ bọ̀ láti dìyà ìkókó. O ti gbàgbé pé ìgbẹ̀yìn nídò olóko àdá. Ó torí ẹwà tó ní, owó tó ní lọ́wọ́, ó sọ̀rọ̀ ẹ́ dí gbogbo ejò jíjẹ. Kò sáfárá tẹ́yìí ò lè dá kọjá, kò sókè tẹ́yìí ò lè gùn. Ọjọ́ kan ń bọ̀ wá, ọwọ́ pálábà yá ṣẹ́gi tẹ́wọ́ padà wá bó nílé ńlé. Gbogbo igi kọ́ ni gbẹ́dógbẹ́dó lè fi gbẹ́dó. Gbogbo amọ̀kọ́ làmọ̀kòkò lè fi mọ̀kòkò. Ìjímèrè tí ò sọ gígùn ń kọ́ gbogbo bóyá gungi aládìn bọ̀dá olójú aṣẹ́wó ó já lọ jáwọ́ nínú òwò àgbèrè. Mo ní o jáwọ́ nínú òwò nàbì kó o má pa àkàgbà kò ní ìwà ọ̀rọ̀. Ǹjẹ́ tabarẹ́ ni bèrè pé ta ni ọ̀dọ́mọdé akẹ́wì tó kan rewì sétí yìí? Ẹ wí fún wọn nílé lóko lẹ́yìn odi pé Olúfúnmi kẹ́ Oyíndàmọ́lá lèmi jẹ́, Ọlọ́run lórúkọ bàbá tó bí mi lọ́mọ, àpèlé là pé ìlàkéwé ọ̀rọ̀ tọ̀. Bẹ́ẹ̀ sì pè mí lóyìn ládùn ẹ̀yìn jẹ́ Elédùmarè omi ẹ̀kọ́ níṣe ìran ọmọdárìwò ló jẹ́ foyin sẹ́nu kó tí rojú kókó kádà ní wáyé fàdùn ayé kí n kí gbogbo mùtúnù wá. Ìkìlọ̀ ewì ìbàjẹ́ rèé fún gbogbo bọ̀dọ̀ olójú kò mọ́ ò lọ ẹ jáwọ́ nínú ewu àgbèrè.